These guys behind me are policemen who have been arrested because they were caught stealing, extorting, kidnapping, conspiring against their fellow Nigerians. They're putting on uniform to secure you, and they ended up doing what? Robbing you. So, à ń bá ọlọ́pàá nídìí olè jíjà, à ń bá ọlọ́pàá nídìí ìjínigbé, inspector of police àbí police inspectors àwọn márùn ọ̀tọ̀ọ̀tọ̀ àbí nǹkan ni wọ́n ń lọ́wọ́ nínú ìjínigbé tí ń ṣẹlẹ̀ káàkiri. Wọ́n mọ̀ wípé olè làwọn máa jà, kí ló dé tí wọ́n darapọ̀ mọ́ṣẹ́ ọlọ́pàá? ok ẹ̀já sọ wípé wọ́n darapọ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n lè ní irinṣẹ́ pé bó bá ń lọ bìkan máa dágbére, jẹ́ káwọn èèyàn mọ ibi tó ń lọ. Mọ tí máa ń ṣe iléeṣẹ́ ọlọ́pàá gan, ẹ máa mú yàn pé ọ̀daràn ni ẹ̀tún ní disclose identity wọn, ẹ̀tún máa gbẹ́yìn wọn pamọ́. Well, police dismissed 5 inspectors for armed robbery, kidnapping. ká pàdé ọlọ́pàá lọ́nà kọ́kàn wa má balẹ̀, kógun máa lé wa bọ̀ ká rí ọlọ́pàá, kọ́kàn wa má balẹ̀ láti sáré súnmọ́ wọn pé kán rescue wa. arrested them. 8 of them, inspectors. 8 inspectors. Some of them are from this command, the Rivers Police Command. The other ones are from Zone 16 Bayelsa. So they come from Bayelsa, operate in Rivers State, extort money from people and escape. Yorùbá ni wá entertainment, ẹ máa gbọ́ ẹ máa wò, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ comment síbẹ̀, ẹ share ẹ. Bó bá ṣe ń lọ, àwa ò ní jákẹ́tì yóò di sí o. Yorùbá ni wá entertainment, ìta gbangba là béwé ajílété. Ó mà wá ga nílùú Nàìjíríà tá a wà yìí o. Kí ló dé náà tó jẹ́ wípé ègbìnrin ọ̀tẹ̀ bí a ṣe ń pàkan nìkan ń rú. Àwọn agbófinró wa, àwọn ọlọ́pàá, àwọn kò lọ̀rọ̀ sí ọlọ́pàá tó jẹ́ pé bí wọ́n ṣe ń gé wọn lọ́wọ́ báyìí ni wọ́n ń bọ̀ rúkà. Ẹ jọ̀ta ẹ dúró náà, ẹ sọ fún mi náà, ta la tún fẹ́ fojú jọ? Ibo la tún fẹ́ gbójú sí? Nígbà tó jẹ́ pé wọ́n tá a pè lẹ́lẹ́ṣọ́ ààbò gangan, àwọn ni kú ìpani, àwọn la dáni lóró. Kí àwọn ọlọ́pàá, ṣé tí bandits bá ti ẹ̀ ń léyàn bọ̀ sí tí wọ́n wá rí ọlọ́pàá níwájú, ṣé inú èèyàn ò ní kọ́kọ́ dùn wípé òun ti rẹ́ni tó fẹ́ gbà òun sílẹ̀, tó bá wá súnmọ́ ibẹ̀ tó rò pé òun ti rólùgbàlà, á jẹ́ pé àwọn gangan nìránṣẹ́ ikú lóníkọ̀ ikú. Kí ọlọ́pàá máa pẹ̀lú kidnapper, kọ́lọ́pàá máa ṣe robbery láwọn tó ní uniform Nàìjíríà lọ́rùn. Ẹ dúró ibo là ń bá ìlú ìlọ́nà? Kí ni ìlú yìí wá sọra ẹ̀? Kí ni àwọn èèyàn sọ̀lú ìdá gan mọ́ wa lọ́wọ́? Ẹsẹ̀ ti jẹ́ ká máa blame ara wa pé bóyá àṣìlúyà ni. Àdẹ̀ ṣìlúyà, ẹ̀yin olórí burúkú yìí òun la ṣìyàn. Kí ló dé? Ọlọ́pàá for that matter. Àwọn aláàbò tá a gbójúlé ní Nàìjíríà yìí wípé àwọn ni wọ́n ń dáàbò bò wá, ìyẹn ni pé kò tiẹ̀ sí ààbò kankan níbì kankan lẹ́yìn kó ní kálukú lọ máa gbàdúrà sí Ọlọ́run ọba tó dá. Ọlọ́run gangan lọ́lọ́run ààbò, because gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí ó ti pọ̀ jù látọwọ́ ẹ̀yin agbófinró. Ṣé wọ́n ṣépè fún yín ni? Ìṣubú ẹnìkan ò kọ́ ìkan lọ́gbọ́n nínú yín. Ẹ̀ẹ́dẹ̀ lọ resign kúrò nídìí iṣẹ́ ọlọ́pàá tó bá jẹ́ wípé ẹ máa bá àwọn ọlọ́pàá tó kù lójú jẹ́, torí pé kì í ṣe gbogbo ọlọ́pàá ló hùwà rádaràda tẹ́ ń hù yìí. Èmi mọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n ń fi ọmọlúwàbí hùwà, tí wọ́n ń ṣiṣẹ́ wọn pẹ̀lú inú kan àti òtítọ́, tí wọ́n ro àti sùn wọn. Ó kàn jẹ́ wípé àwọn olódodo inú yín ò wọ́pọ̀ bí ò ṣe ẹ̀yin olórí burúkú yìí. Ṣé wọ́n ṣépè fún yín ni? Ẹ ti di dánàdánà, ẹ ti di amrọ̀bà, ẹ tún ti di kidnappers, tẹ́ ẹ tún jíyàn gbé. Kí la wá ń sọ tàwọn Fúlàní fún? A ní tí ò bá sí iṣẹ́ kan ò dédé ṣẹ́, bí ò bá sólé ilé ó lè ta òkè ń jà, bógun lé ò bá kó ni, ogun ìta kan ò lè wọlé wá. Ogun ilé ló máa ń ṣílẹ̀kùn fún títa. Mo dẹ̀ ríròyìn náà, ó dẹ̀ bà mí nínú jẹ́. Ẹ̀yin ọlọ́pàá rádaràda yìí, ẹ̀yin lẹ ń ba àwọn ọlọ́pàá tó kù, àwọn ọlọ́pàá tó dáa tí wọ́n fọmọlúwàbí ṣiṣẹ́ yìí lẹ ń kó ẹrẹ̀ bá wọn, lẹ ń kó ṣì bá wọn. Iṣẹ́ wa kù sí ọwọ́ ọ̀gá ọlọ́pàá.
ẹ̀yin ọ̀gá ọlọ́pàá yẹn àwọn ọmọ tẹ́ ẹ bá gbà síṣẹ́ yẹ̀ wọ́n wò dáadáa ẹ ṣọ́ ìwà wọn bí kò ṣe bẹ́ẹ̀ wọ́n máa tẹrẹ̀ bá yín ní eléyìí tí ò bá gbádùn nínú wọn ẹ yọ wọ́n dànù olè ni wọ́n kọ́lọ́pàá máa dáná kọ́lọ́pàá máa ṣe amrọ̀bà kọ́lọ́pàá máa ṣe kidnappers tí wọ́n dẹ̀ employ wọn gẹ́gẹ́ bí aláàbò ìlú àwọn tá a pè láláàbò ìlú lóníkọ̀ ikú kọ́lọ́pàá wà nínú mọ́tò kan sìn èèyàn gbọ́dọ̀ fọkàn balẹ̀ kó ní ọlọ́pàá ti wà ń bẹ̀ mo fẹ́ rárí mọ́ mọ́tò yẹn olúwẹ̀ ti lọ ó ti lọ tèfètèfè gbogbo oṣù tó bá sọ fún yín òde tó yín ẹ̀ẹ́dẹ̀ resign kúrò nídìí iṣẹ́ ọlọ́pàá kẹ́ lọ wáṣẹ́ mi ṣe ẹ yé bá àwọn ọlọ́pàá gidi lójú jẹ́ ó pọ̀ nínú wọn rẹpẹtẹ bí mọ́tò máa rìn tó ń lọ ní sísìn wọn ò ní jẹ́ kí mọ́tò rìn bó ní mọ́tò bá fún wọn ní 200 500 wọ́n á wẹ́sùn sí lẹ́sẹ̀ àìmọye ọmọ ọlọ́mọ tẹ́ ẹ ti padànù àìmọye ọmọ ọlọ́mọ tí ò ṣẹ̀ tí ò rò tẹ́ ẹ ti mú lẹ́lẹ́ṣẹ̀ nítorí owó àìmọye àwọn ọmọ olówó tó ṣẹ̀ tẹ́ ẹ ti fi ọmọ aláìṣẹ̀ tẹ́ ẹ ti fi rọ́pò tẹ́ máa rédìí kiri tí wọ́n ṣépè fún yín ni àbúrò mi kan wọ́n gbé lẹ́ẹ̀mejì láàrin oṣù kan kéèyàn jáde kó lọ fíìlì gáàsì kó lọ ra nǹkan tó máa jẹ kì mọ́lẹ̀ ó níye tẹ́ ẹ gbà ẹ tún mú lẹ́lẹ́ẹ̀kejì náà bẹ́ẹ̀ ẹ̀yin nìyẹn ọlọ́run nìyẹn àtibọ̀tán yín ò ní dáa àtibọ̀tán yín náà kúkú máa ń da tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ayé àwọn ọmọ yín máa ń rí rádaràda tí gbèsè ayé tí yín náà ó máa ń bẹ́ pò ayé yín máa ń bẹ́ lẹ́gbẹ̀gbẹ́ yìí bí láìlọ́n pure water ni ṣán ṣépè fún yín ni ẹ̀ẹ́dẹ̀ fi nàìjíríà nísinmi ẹ fi nàìjíríà lọ́kàn balẹ̀ àwọn adarí wa tí wọ́n wà lórí àlééfà ẹ̀ẹ́dẹ̀ fi wọ́n lọ́kàn balẹ̀ ẹ̀ẹ́dẹ̀ kan kọrin rékì wọ́n ti gbà yín síṣẹ́ wọ́n fẹ́ máa bá yín jáde ni ẹ yé kó ẹrẹ̀ bá àwọn adarí wa lára ẹ yé kó rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ bá àwọn èèyàn ọlọ́pàá wèrè yìí báwọn sars náà ṣe bẹ̀rẹ̀ òṣì ńgbà yẹn títí tó ń ṣòṣì orí burúkú tó sọra àwọn di amrọ̀bà sílùú tó máa lé àwọn ọmọ ọlọ́mọ mú wá gbé pos níbi tó rí burúkú ìbá wọn dé nígbà tó yá ṣọlọ́run ò fàjọba wọn yá ni ọlọ́run á túbọ̀ fàjọba gbogbo ẹ̀yin olórí burúkú tẹ́ pera yín lọ́lọ́pàá tẹ́ wà nídìí iṣẹ́ ọlọ́pàá yìí tẹ́ ń ba àwọn èèyàn lójú jẹ́ tẹ́ ń ṣèkà fáwọn èèyàn tá a máa rò wípé bóyá àárí aláàbò tó jẹ́ wípé oníṣẹ́ ikú ni yín kí ló dé kọ́ wa máa wá tú ọwọ́ ọlọ́pàá kọ́ máa bá robbery kọ́ máa bá kidnappers tí ò bá sí ìṣẹ́ òdede iṣẹ́ náà ogun tó ń jà wá nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí ogun Fúlàní púpọ̀ lọ́wọ́ ẹ̀yin tẹ́ pera yín lágbófinró yìí púpọ̀ ọwọ́ yín ló wà ń bẹ̀ títí káwọn sójà kan àwọn sójà òfò kan tí wọ́n fi ṣẹ́yìn àwọn tó ń ṣiṣẹ́ takuntakun amrọ̀bà ló dẹ̀ máa padà pa yín ikú ìbọn lẹ́ máa padà kú ẹ̀yin olórí burúkú yìí ṣọ́n ṣépè fún yín ni kọ́lọ́pàá tún jẹ oyè amrọ̀bà kẹ̀tún máa kidnap àti mọ́rú yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀pọ̀ nínú yín pọ́npọ̀ kọ̀ǹda nínú rẹ̀ ìsàlìkámà nínú èpò tó bá yẹ ọlọ́run á fà yín tu tí gbòǹgbò kéèyàn rí ọlọ́pàá kó má lè fọkàn balẹ̀ kéèyàn rí ọlọ́pàá kọ́kàn ẹ̀ má balẹ̀ tó gún bá ń léèyàn bọ̀ kéèyàn rí agbófinró kọ́kàn ẹ̀ má balẹ̀ tó bá sọ wípé òun rọ ọlọ́pàá tó lọ kó sínú mọ́tò àìmọye ìwà burúkú tọ́pọ̀lọpọ̀ yín ti hù bẹ́ẹ̀ àìmọye tó ti gbójú lé yín báyìí tẹ́ ẹ̀ bìtírè wọn àmẹyẹ tó lóun ti rí aláàbò tẹ́ ẹ̀ padà ran ọlọ́run àpàpàǹdodo ẹ̀yin nìyẹn ọlọ́run ọba nìyẹn ẹ̀yin ọlọ́pàá òfò yìí bí ọlọ́run ṣe máa tú àṣírí yín bó ṣe máa tú àṣírí yín lẹ́yọ kọ̀ọ̀kan ni àṣírí yín ò ní bò ọkàn yín ò ní balẹ̀ ìsìnkú yín ò ní ṣoríire ẹ̀yin wèrè játijàti tẹ́ ń bá wọn tí wọ́n ṣiṣẹ́ takuntakun tẹ́ ń bá wọn lójú jẹ́ gbogbo ẹ̀yin tẹ́ bá tún ṣì kù níṣẹ́ ọlọ́pàá tẹ́ ń ṣorí burúkú yẹn ọlọ́run máa tú yín láṣìírí àṣírí yín ò ní bò ẹ̀yin èèyàn mi ẹ tẹ̀lé mi kẹ́ wá lọ wo fídíò yìí ẹ tẹ̀lé mi kẹ́ wá lọ wo fídíò yìí kẹ́ wá lọ gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ níbi táwọn ọlọ́pàá olórí burúkú ìtàn ti ṣe ó tiẹ̀ wá bí tó dójú tì mí jù nínú ọ̀rọ̀ yẹn tó bí mi nínú tí mo fi jáde tí mo fi sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ yìí ni pé ọmọ Yorùbá wa mẹ́ta
ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń jórúkọ Yorùbá ẹ̀yin ọmọ aládé ẹ wá ń bà wá ọmọ Yorùbá lórúkọ jẹ́ ẹ̀ní jèrè akọ́lọ́tẹ̀ kó sí ẹ̀ní bọ́m̀bẹ̀ tẹ́ ń bá àwọn ọmọ Yorùbá lórúkọ jẹ́ àwọn ọmọ Yorùbá àtàtà a kì í náwó sínú ìwà pálapàla ìgbà tẹ́ bá ti gbaṣọ dúdú yìí orí burúkú tẹ́ ti gbaṣọ ọlọ́pàá yìí ìwà burúkú tó wà nínú yín láti ìdílé yín wá òun náà lè máa gbé déjì iṣẹ́ ọlọ́pàá tẹ́ máa ṣe tẹ́ ẹ̀ di sọra yín dam rọba sílùú tẹ́ ẹ̀ sọra yín dam rọba tẹ́ ẹ̀ sọra yín di kidnappers ṣé owó tẹ́ ẹ bá rí ṣé tẹ́ ẹ bá gbà níbi ìbàjẹ́ ṣé ẹ̀ní náà tán ni ẹ máa náà tán owó máa tán ìwà ló máa kó ẹ̀ràn tí àtibọ̀tán yín àwọn tó ti hùwà pálapàla tó bíi ti yín ìbò náà wà lọ́jọ́ tèmi ayé wọn padà bàjẹ́ gbẹ̀yìn ni ọlọ́pàá tó bá fi inú mímọ́ ṣiṣẹ́ òun ló máa ń nísinmi lọ́jọ́ alẹ́ bí ọmọ wọn ò ṣorí burúkú àìsàn burúkú ló máa ń padà ṣe wọ́n gbẹ̀yìn àti rírun wọn dáadáa ọlọ́run máa bá ti ń jẹ́ ni ẹ̀yin ọlọ́pàá yìí ẹ̀yin olórí burúkú ọlọ́pàá yìí ìkà yìí kárọ́ ọlọ́pàá kọ́kọ́ wa máa balẹ̀ àfikún ọlọ́run wá gbà wà ní Nàìjíríà ẹ̀yin èèyàn ẹ fura o gbogbo ẹ̀yin èèyàn ẹ jí gìrì ẹ fura tẹ́ ẹ bá rí ọlọ́pàá ẹ má sọ pé ẹ rá láàbò torí ẹ lè déyàn gidi mọ̀ nínú wọn ẹ ò lè dá wèrè èèyàn mọ̀ àwọn èèyàn burúkú wọn ti bèèyàn re jẹ́ nínú àwọn ọlọ́pàá tẹ́ ẹ bá rò pé bóyá gbogbo wọn ni èèyàn gidi tẹ́ ẹ bá lọ kàn tí ẹ bẹ́ sí wọn àwọn olórí burúkú kidnapper. owó tí mo fi wọlé òun ẹ mọ̀ pé bí onídìí obìnrin kì í jẹ́ kúmólú ẹkún ní í ṣe atọ́kùn fúnkun bá a kó gun lé fún kólékólé kò gbé ọmọ jalè díẹ̀ sí because àwọn tó jẹ́ ọlọ́pàá agbèfọ́ba agbófinró tó wá jẹ́ pàwọn gangan ni wọ́n tún jẹ́ arúfin. These guys behind me are policemen who have been arrested because they were caught stealing, extorting, kidnapping, conspiring against their fellow Nigerians. They put on uniform to secure you, and they ended up doing what? Robbing you. So the Rivers State Police Command. Now, the first bureau just finished his briefing now. What did he say? He said they have recovered about 7.8 million naira from these men. So their mode of operation, they use keke bus, which is banned by the Inspector General of Police. They go after people, open their phones, transfer money from your bank app to their own accounts, and all these things are not good. So thankfully, the Rivers Police Command is doing a lot about this. Hopefully, I hope this can serve as an example to other officers out there. Indeed, this will not be tolerated. And finally, if you are a victim of police extortion, brutality, torture, whatever, please reach out to the police command. Reach out to the police command. They will do something about it. àbí pàríró ẹ̀ rí ṣé ẹ gbàgbé ntọ́ jẹ́ kí gbogbo ọmọ pariwo lọ́dún 2020 pé ẹjẹ́ àfòpin sí ti ń jẹ́ SARS bọ́n ṣe káàkiri àgbáyé nìyẹn wọ́n á ní suspect sí ni wọ́n nílé ẹjọ́ ló lè prove wọn guilty. Alright, owó tí wọ́n gbà ṣé wọ́n ná wọ́n jẹ́jú pàkó iṣẹ́ ti bọ́ lọ́ wọn. Mo mọ̀ wípé kí wọ́n tó rówó ilé ìgbà lọ́ wọn wọ́n ti máa rówó tó pọ̀ wọ́n ti máa ní business tó pọ̀. Ilé tá a fi tọ́ mọ rì ní òwò ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló dáa fún nídìí iṣẹ́ ọlọ́pàá wọn mú kàn mọ́kàn bọ́ still Ọlọ́run dá wọn láre ntẹ́dá ọba jẹ́ ẹ̀dá ọ̀jẹ̀ kéèyàn onínú tó dáa kó hùwà rere Ọlọ́mọ ń compensate irú wọn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n wà nílé epo lásán yóò mọ̀ kanjú kan má wọn kọ́sítọ́mà ẹlòmíín wà ń di ọjà ń kanjú kan má wọn kọ́sítọ́mà kò wá ní rí èèyàn ẹlòmíín ó dẹ̀ mọ́ fọ̀yàyà ṣe tiẹ̀ yóò dẹ̀ mọ́ jẹ lọ. Ọgbọ́n la fi pẹ́ mọ́ àyà gbangba la fi pé jù. Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn. Ìfajúro máa ń lé ìbùkún sáni. My lovely brothers and sisters, whatever tẹ́lá bá ń ṣe kò síṣẹ́ téèyàn ò lè là nídìí ẹ̀ ń bí èèyàn lọ́rùn mìlá tó fi légédé títà sọ̀rọ̀ wọ́n ti ní àmọ̀mọ̀ ti ju iṣẹ́ wa ó dánmọ́rán kò dánmọ́rán ó gúnrégé kò gúnrégé bá sì rí ọ̀nà fún bá ti ń bò tá àtọrọ jẹ́ iṣẹ́ níṣẹ́ jẹ́ Ọlọ́run wà pẹ̀lú wa o. Investigation established that the suspects were armed with AK-47 rifles during their operations and had engaged in similar criminal activities against several unsuspecting citizens within Rivers State using the same modus operandi. The Nigeria Police Force wishes to assure members of the public
that the actions of these dismissed officers do not represent the values, ethics, and professional standards of the force. The institution remains committed to accountability, discipline, transparency, and the protection of citizens' rights, DCP Placid said. Kí la tún fẹ́ sọ? Bá a gúnyán ní ìwé ta síbẹ̀ nínú ìpò ẹ̀pà, ẹni tí ó yóò yọ, ẹni tí ò ní yóò ní yó. Káwùjọ wa ó lè dáa, kí ìgbésí ayé wa ó lè dáa, ẹ jẹ́ kí inú wa ó dáa, kí wa ó sì dá sọmọlàkejì. Ẹni tó ń pọ ọmọ ọlọ́mọ lẹ́kún jayé. Wọ́n ní bí wọ́n ṣe sàn. Ìtàn kan ń bẹ lọ́ọ̀ mi. Ìtàn tá a wí ládùn pọ̀. Kọ́lọ̀ ń jẹ́ ìrántí. Wọ́n á padà sọ fún yín. Kódà wọ́n tún fi ìpínlẹ̀ míì lẹ̀ wá sí ìpínlẹ̀ míì láti wá ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn èèyàn wọn. Ńgbà wọ́n mọ̀ pé iṣẹ́ ajínigbé làwọn ó ṣe. Kí ló dé tí wọ́n darapọ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá? Ńgbà tí àwọn ọmọ kọ́pà kan náà ni wọ́n ń lọ ní sáìdì ibẹ̀ yẹn náà nígbà kan báyìí. Táwọn ọlọ́pàá kan fi gbé wọn. Wọ́n gbé wọn lọ nú igbó. Wọ́n tiẹ̀ àwọn bíi mẹ́rin náà gbé wọn. Wọ́n kọ́kọ́ lọ foríkorí pé ṣé káwọn pa wọ́n dànù kí wọ́n lè free láti gbé irinṣẹ́ wọn rìn. Náà gbé bẹ́ẹ̀ yàn bá sọ ọlọ́pàá tí ò sí sọ́jà tí ò sí navy tí ò sí air force tí ò jẹ́ agbèfọ́ba lórílẹ̀‐èdè Nàìjíríà kò lẹ́tọ̀ọ́ láti gbébọn dání. Ìdí tán fi darapọ̀ mọ́ sí ọlọ́pàá nìyẹn so that ibi tán bá ń gbé lọ ẹ̀ ní bèrè lọ wọn ẹ ti mọ̀ pé ọlọ́pàá náà ni wọ́n. Èèyàn bí ìgbín ní ègbín ẹni bí ahun ní ra ahun he. Àwọn èèyàn kọ̀ọ̀kan máa ń wà tó jẹ́ pé ìwà àti ṣe wọ́n máa ń bára mu wọ́n mọ̀ bọ́n ṣe máa ń ríra wọn jọ. Because káláwọn ọlọ́pàá tìpínlẹ̀ Rivers wọ́n kó ríra wọn kó jọ bẹ́ẹ̀ wọn ò ní nídìí ti ìpínlẹ̀ Bayelsa. So àwọn tí wọ́n mu igi funfun ajísunkún ní wọ́n mọ́ra wọn. Àwọn tí wọ́n mu kùkúyè wọ́n mọ́ra wọn. Wọ́n bá ti dádúgbò ibì kan ó ti ní nǹkan fi dára wọn mọ̀ ọ̀rẹ́ ìbọ̀lẹ̀ tí ń gẹ̀ẹ́tì kínní yìí níbí yìí wọ́n múra wọn lọ bẹ̀. Bákan náà ni ẹgbẹ́ ọlọ́tí ẹgbẹ́ ológógóró ẹgbẹ́ onífẹnujá wọ́n dára wọn mọ̀. Now ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí kì í ṣe pé ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ẹ̀kọ́ tí ń bẹ nínú ẹ̀ lórí mi kì í ṣe pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí. Òun náà ni àṣejù ìwà ìbàjẹ́ àwọn ọlọ́pàá tí wọ́n pera wọn ní SARS. Ó bàjẹ́ to the extent pé wọ́n ó gbé ọ lójú mọ́mọ́ wọ́n máa gbé ọ yílùú ká nínú ọkọ̀ wọn kì í ṣe ọkọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n gbé o. Wọ́n lè rẹ́ǹtì bọ́ọ̀sì wọ́n lè rẹ́ǹtì káà wọ́n tì ọ́ sáàrin wọ́n máa gbé ọ yípo òlu títí táago 11 ó fi lù. Wọ́n wá gbé ọ lọ station wọn aláago 11 yẹn làwọn arrest ẹ. Bóyá mo ti sọ́rí tarákùnrin kan tébi ń pa láago 9 tó sì lọ sọ́dọ̀ mìtì pé kó sáré bóun ṣe indomie bíi mélòó kan bẹ̀ wọ́n. Ọlọ́pàá sì kí mọ́lẹ̀ wọ́n gbé lọ. Wọ́n lóru làwọn gbé. Wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ kí wọ́n tó fi lẹ̀. Àwọn SARS yẹn bá débì kan to the extent pé wọ́n rìn pẹ̀lú POS. Wọ́n sọ pé kó ATM ẹ jáde nísìnyí ó kíbọ̀ wọ́n withdraw owó ń bẹ̀. So gbogbo àwọn ìwà àbàjẹ́ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n arrest tó jẹ́ pé wọn ò lẹ́sẹ̀ kankan. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà ti dédé lọ padà nù. Àwọn kan ròyìn to the extent pé àwọn lára àwọn tó rí kó yọ ńgbà náà pé àwọn SARS yẹn kàn lè dédé wá síbi tán kó àwọn sí. Wọ́n lè dédé tọ́ka sí bíi 2, 3, 4 nínú àwọn ìwọ ó yá ẹ dìde wọ́n lọ pa wọ́n nù kò dẹ̀ sẹ́ni tí ó bi wọ́n léèrè. So wọ́n bá pààyàn kalẹ̀ tán wá gbébọn lé láyà tán lọ ọjà lè ní ìbọn táwọn bá lọ́wọ́ ẹ̀ ní ta ni ó jiyàn. Ìmọ̀lẹ́ ń gbàwé ó lòun ọ̀dá tọ́mì ta ló fẹ́ sẹ̀rí ọ̀nà fún bó bá lọ́lọ́run rínú jẹ́ káráyé náà ó ròde ńlá fi ń pè. Alright pápápá nítorí àkókò ìròyìn tí mo rí ọ̀ ni pé kò ní yà ń lẹ́nu ń tá mọ̀ tọ́lọ́pàá máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí agbódegbà fólè wọ́n lè fìbọn rẹ́ǹtì fún wọn tàbí kí wọ́n máa bá wọn gbà pamọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn náà ní kóòtù tán ń gbà gbogbo àwọn nǹkan wọ̀nyí tán bá fowó èrú kó ọrọ̀ jọ sáfẹ́fẹ́ wà ní gbé lọ àwọn tán dismiss nísìnyí wọ́n tún prosecute wọn ń ṣe pé wọ́n dismiss wọn lásán wọ́n gbé wọn lọ ilé ẹjọ́ torí pé wọ́n rí i pé wọ́n ṣe dáadáa lóòótọ́ ni. Ṣé ká kọ́kọ́ wo fídíò yẹn ni àbí kí n kọ́kọ́ tiẹ̀ sọ díẹ̀ bó ṣe lọ. Police dismissed 5 inspectors for armed robbery kidnapping. The Nigeria Police Force has busted an armed robbery, kidnapping and criminal conspiracy syndicate who serving policemen numbering 8 inspectors,
terrorizing residents of Port Harcourt and other parts of Rivers State. Port Harcourt àti Rivers State nìkan kọ́ wọ́n wà wọ́n pọ̀ nípínlẹ̀ Èkó rẹpẹtẹ. Sọ́ọ̀mọ̀ páwọn náà máa ṣe one chance. Kí náà ń pè ní one chance? Àwọn ọkọ̀ akérò tí ó kérò tí ó wá sọ pé one chance one chance one chance ó ṣòdì one chance ó ṣòdì one chance ìsọ̀lọ̀ one chance ìsọ̀lọ̀ one chance ayége one chance tí wàá rò pé àyè èèyàn kan ló kù tó sáré wọlé. Ó ní mọ̀ pé gbogbo àwọn tó kù tí wọ́n bẹ̀ ń bẹ̀ ẹgbẹ́ kan náà jọ ni wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ wọ́n á ti àwọn èèyàn bọ́lẹ̀ lẹ́nu eré ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kú tán forí gbálẹ̀ bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló farapa bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ṣe léṣe ọ̀pọ̀ tí ò tiẹ̀ kú tí ò farapa gan wọ́n nílé sọ tójú wọn rí. So the police said of the 8 inspectors, 5 of them attached to the Rivers State Police Command have been dismissed after being subjected to orderly room procedures, while the 3 other inspectors attached to Zone 16 headquarters, Yenogwa, Bayelsa State, who come to Rivers State to operate, will face disciplinary action and be charged in court. The first public relations officer, Anthony Placid, who disclosed this while parading all 8 suspects before newsmen at the headquarters of Rivers State Police Command, Moscow Road, Port Harcourt on Thursday evening, said 3 other inspectors linked to the crime are on the run. Àwọn sá lókè. Plus, the Deputy Commissioner of Police said the arrested police officers operate in Sienna cars. Wọn kì í lo mọ́tò iléeṣẹ́, wọn kì í lo mọ́tò iléeṣẹ́ ọlọ́pàá, ọkọ̀ àdáni náà máa ń lò, ó lè má jẹ́ tí wọ́n gan pàṣẹ. And most time, àwọn mọ́tò tán máa ń lò wọn kò ní nọ́mbà, wọ́n yọ nọ́mbà ẹ̀ pamọ́. Wọ́n wà everywhere, wọ́n ń bẹ l'Ọ̀ṣun State, wọ́n ń bẹ l'Ọ̀yọ́ State, everywhere ni wọ́n wà. Bọ̀ torí pàṣírí àwọn tó kù ò tí ì tú tàbí àwọn èèyàn ò tí ì láǹfààní àti gbé wọn jáde, àwọn tó yẹ kó táṣírí wọn ò lè sọ̀rọ̀, àwọn tí wọ́n ń ṣe àwọn nǹkan yìí sí ò lè dún. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń wà the receiving end òun náà làwọn youth, àwọn ọmọ school. Wọ́n bí lè pé ọmọ school tó bá ti ń gun mọ́tò yahoo ní í ṣe lóòótọ́ àwọn náà máa ń kọjá yìí wọn lọ́pọ̀ ọgbà, bọ̀ èmi wà nínú wọn tó jẹ́ pé ó ṣiṣẹ́ tó wà legitimate tó dẹ̀ ra mọ́tò. So àwọn yẹn máa ń fojú wọn rí nǹkan. Now he stated, and I quote, "Today's briefing highlights the outcome of painstaking investigations into the cases involving serious criminal misconduct, including conspiracy, armed robbery, kidnapping, stealing, extortion, and abuse of office perpetrated by certain police personnel and criminal elements operating within Rivers State and other parts of the country. This investigation underscores the firm commitment of the Nigeria Police Force to accountability, discipline, and the ongoing cleansing of the force of all forms of corruption and criminality. These cases being presented today involve officers who abused the authority entrusted to them by engaging in acts completely inconsistent with the ethics, principles, professionalism, and core values of the Nigeria Police Force. Through intelligence-led operations and diligent investigations, the force has successfully uncovered these criminal networks, effected arrests, recovered exhibits, and initiated disciplinary action as well as criminal proceedings against those found culpable. This case relates to a series of criminal acts involving conspiracy, armed robbery, kidnapping, stealing, extortion, and official corruption perpetrated by serving police personnel attached to the Department of Operations, Rivers State Police Command, Port Harcourt. He listed the names of the 5 dismissed inspectors as John Okoye, age 35, Eyibo Asikwo, 41, Udo Ndipongi, 38, Bright Nwanchukwu, 43, and Anele Ikechukwu, 36. He said, and I quote, "Findings also revealed supervisory failures and complicity by certain superior officers who failed to enforce directive prohibiting the use of minibuses for patrol operations, thereby enabling the criminal activities of the syndicate. Consequently, the 5 officers were subjected to orderly room proceedings and have been dismissed from the
Nigeria Police Force. On the 3 other inspectors, he said, and I quote, "The matter arose from petitions submitted to the Assistant Inspector General of Police, Zone 16 Headquarters, Yenogwa, by the Behind Bars Human Rights Foundation on behalf of multiple victims who alleged that they were unlawfully abducted, assaulted, extorted, and dispossessed of their valuables by armed policemen operating under the guise of official patrol duties. Investigation revealed that the suspects, while armed and operating in minibuses within Port Harcourt and its environs, routinely intercepted unsuspecting citizens during illegal stop and search operations. In the process, forcefully seized their phones, coerced them into revealing banking details and pins, and unlawfully transferred funds from their bank and cryptocurrencies account. Now, tẹ́ bá wò dáadáa, orí ló kó àwọn guys yẹn yọ wò. Wọ́n kọ́kọ́ foríkorí pé kàn jẹ́ káwọn yanjú wọn. Ìkànnì wọn ló sọ pé ká mọ́ pa wọ́n, kí la fẹ́ pa wọ́n fún? Ẹ̀kàn já gbowó tó wà lọ́wọ́ wọn ká fi wọ́n lẹ̀ kán máa lọ. Wọ́n gbowó lọ́wọ́ àwọn kọ́pà yẹn 10 million naira cash. Bóyá dẹ̀ transfer ẹ̀ ni, but cash ni wọ́n fi gbà padà ńgbà táṣìírí tú. Wọ́n gba 10 million naira lọ́wọ́ wọn. So àwọn guys yẹn ló wá lọ sọ fún content creator kan, eléyìí ló wá gbé kámẹ́rà lọ sí command wọn. Ńgbà tán débẹ̀ àwọn guys yìí lè identify wọn. Wọ́n sọ account number tí wọ́n transfer owó sí. Lọ́wọ́ lójú bá ń wọlẹ̀. Nínú àwọn tó ṣiṣẹ́ bí yẹn lọ́jọ́ náà lọ ọkọ àtìyàwó kan bẹ́ẹ̀ wọ́n dismiss àtọkọ àtìyàwó. No, wọ́n demote ọkọ. Wọ́n demote ẹ̀. Wọ́n mú ránkì ẹ̀ wálẹ̀ láti ipò tó wà. Then ìyàwó wọ́n dismiss ẹ̀. Owó tán gbà wọn ò lè náà. At the end of the day, wọ́n tún dáwó padà. Káàṣì ni o, wọ́n wá lọ gbà ń báńkì. Wọ́n wá kó ní káàṣì padà fáwọn guys yẹn. So kí ni tí mo fẹ́ mú jáde níbẹ̀ ni wípé iléeṣẹ́ ọlọ́pàá training ni wọ́n ń ṣe fáwọn èèyàn tí wọ́n ń gbà á ṣiṣẹ́. Wọn ò ṣe screening fún wọn. Torí training ni pé ok ẹ fò ẹ tọ ẹ ṣe press up bẹ́ẹ̀ ṣe máa gbébọn rè bẹ́ẹ̀ ṣe yìn rè ẹ mọ̀ dẹnu ẹ̀ kòkè iwájú ni ẹ gbé sí ilẹ̀ ni ẹ gbé sí tẹ bá fẹ́ gbébọn dání ẹ dorí ẹ̀ kọlẹ̀ ẹ mọ̀ kọ́ ọ̀kí ẹ̀ ìgbàdógójì bọ́n ṣe ń train wọn lásán nìkan wọ́n ń kọ́ wọn. Wọ́n kọ́ wọn ní ìbágbépọ̀ ọmọ ẹ̀dá àwọn ìwọ ọmọlúàbí ń tẹ́dá gbọ́dọ̀ mú dání níbi iṣẹ́ tí fi ṣe àṣeyọrí tí ṣàṣeyè tí ṣàṣeyege tẹ́dá fi jẹ́ nǹkan díẹ̀ kì í ṣe ká mọ́wọ́ èrú ká papọ̀ ká la fi kọ́lé kátẹ́gùn wá gbélé ọ̀hún káwọn èèyàn máa pítí èèyàn wíwá ó mà ṣe ọmọ ìyá báwo wá ni tàbí ká fowó èrú ra mọ́tò ká wá fi jáàmù káwọn èèyàn máa pé ìyá kò dé pẹ́ tó ra mọ́tò yẹn o gbogbo àwọn nǹkan báyìí Ọlọ́run ò fẹ́ rọ́ Ọlọ́run ò fẹ́ tàn jẹ ọ̀pọ̀lọpọ̀ orí ni ò ṣe é yàn jẹ kéèyàn ó mú jẹ. So now further findings establish that on separate occasions between September 2025 and January 2026, the syndicate abducted victims from various locations within Rivers State, transported them to isolated locations. Bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n á gbé ọ kúrò ní sport kan, wọ́n gbé ọ lọ sí sport ibi tó mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ káàdán máa ń fi ṣiṣẹ́ yẹn, ó máa jẹ́ tinted glass. Kò síbi tó o lè juwọ́ sí èèyàn kan ò lè rí ọpọ́n gbé ọ lọ bì kan. Bẹ́ẹ̀ èèyàn kan bá tiẹ̀ dá wọn dúró gan tó wá rò pé kíní wọ́n á sọ pọ̀ daràn ni ẹ́ kí ló fẹ́ fi claim pé kì í sọ̀ daràn. Bọ́ bá fẹ́ sọ̀rọ̀ wá ní ọ̀panu mọ́ wọ́n láwọn èèyàn ń bọ̀ ẹ̀wọ́ lè tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tán lọ gbé tán ní òkè o wọ́n fi àwọn kùrí àwọn gbé àbáwọn ṣé dispatch rider wọ́n gbé nǹkan lọ fẹ́ nìkan inú tán gbé lọ fún pistol ńbẹ́ńbẹ́ ok ẹ̀ dẹ̀ arrest ẹni yẹn wọ́n ok no níbi tán ti fẹ́ fi send ẹ̀ láti bí mọ́tò náà ti detect pé kí ni bẹ́nu pásù tó mú dání wọ́n dẹ̀ rí pé pistol ni àwọn yẹn dẹ̀ invite àwọn ọlọ́pàá ọ̀gá wọn ní kán lọ arrest ó ń tọ̀ nǹkan máa gbé bọ̀ lọ́fíìsì wọ́n dẹ̀ gbé dójú ọ̀nà ìkan ni wọ́n tún ní kó sọ̀kalẹ̀ ó dẹ̀ yín gbọ̀n pa síbẹ̀ ó túmọ̀ sí pé ejò lọ́wọ́ nú ìsídà kó jẹ́ pé bọ̀bọ́ yìí náà máa ń pa iṣẹ́ yẹn bọ́yọ̀ ọ̀dọ̀ ẹni pistol ti yẹ jáde bọ́yá at the end of the day tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí nísìnyí àṣírí òtú at the end of the day ó padà pa gáà yẹn òun gangan ò lè gbélé ayé yàtọ̀ sí pọ́n dismiss ẹ̀ ó wà lákòlò ìjọba nísìn ìdájọ́ kí ni ó sì fẹ́ tó múbọn tó pààyàn lójú táyé tán dẹ̀ rẹ̀ ń tó rìkọ́ọ̀dù ẹ̀ ṣé yóò sọ pé ó ṣèèṣì ni àbínú bí òun àbẹ́ṣù
Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Transported them to isolated locations, assaulted them, and forcefully extorted huge sums of money and valuable from them, DCP stated. Investigation further revealed that the suspects presented themselves as operative of Zone 16 headquarters, Yonogwa, during their criminal operations in order to intimidate victims and evade suspicion. The first PRO gave the names of 3 arrested inspectors as Ayemini Yijelili, ayé rẹ̀ náà dẹ̀ ní lóòótọ́, age 44, Dúrójayé Francis 44 and Ọláyẹmí Titus 45. Àwọn ọmọ Yorùbá náà mẹ́tẹ̀ẹ̀ta, àwọn amúnibúni ẹran ìbíyẹ́ bọ́ fọ́ lójú ọ̀tọ̀ ẹran rẹ̀ fọ́tòsí, àwọn akóṣìbérò gbogbo, ẹnìkan tí gé lọ́wọ́ nu létí sọ gbogbo lédìlé agéka, wọ́n borúkọ wa jẹ́, wọ́n bá wọ́n ti bójú ọmọlúàbí jẹ́. Ọmọ ẹni ìbàjẹ́ jọ ní àbáyọ̀. White 3 Toyota Sienna Spaces buses, 7,338,000 naira, 800 naira only. 7,338,800 naira were recovered from them. Nbo ni ọlọ́pàá ti rí 7,338 naira. Nbo náà ti rí cash number lọ́wọ́. Okay, this case deals with a very serious incident of criminal conspiracy, armed robbery, kidnapping and extortion involving serving police officers attached to Zone 16 headquarters, Yenogwa Bayelsa State. The case was reported on 3rd February 2026. Wọ́n ti ẹ̀ ti ń ṣe tipẹ́, wọ́n ti mọ̀ ṣe tipẹ́. Do you know, pẹ̀lú ìṣẹ̀lẹ̀ yìí pé wọ́n arrest àwọn kan, àwọn míì sì tún máa ṣe náà, wọ́n tún padà arrest wọn, àwọn míì sì tún máa ṣe náà. Because tẹ bá rí ńgbà tán bá arrest tán bá mólè láyé àtijọ́ tán fẹ̀yìn ẹ̀tàgbá, lọ́kàn àwọn ọmọdé ń gbà yà believe pé kò sẹ́ni tó yẹ kó jalè mọ́. But still every day náà ni wọ́n tún rólè mú. All right. The case was reported on 3rd February 2026 by one Festus Saturday. Okay, èèyàn jẹ́ Saturday. All right. Èmi náà jẹ́ Tuesday báyìí. Who alleged that he was unlawfully intercepted, abducted, and robbed by armed police officers operating under the guise of stop and search duties along Igbo-Eche Road, Port Harcourt. Investigation revealed that on 3rd November 2025, the victim, while in the company of his cousin in his Lexus RS 350 Jeep, was stopped by a 6-man police team operating in a Toyota Sienna bus. Although no incriminating item was found during the search, the officers alleged detained and assaulted the complainant, forcing him to unlock his mobile phones, thereby gaining access to his banking and cryptocurrency application. The officer subsequently abducted the complainant and his cousin to an unknown location, where they forcefully transferred a sum of 4,500,000 naira from his OPay account and 1,742 United dollars, 1,742 US dollar from his cryptocurrency wallet. Investigation established that the total amount unlawfully obtained from the victim amounted to 7,338,000 naira. No, so lọ́wọ́ ẹnìkan ni wọ́n ti gba 7 million plus. Ẹ̀wọ̀ èyí tán ti máa make. Bẹ́ẹ̀ bá lọ wọlé tí wọ́n kọ́ àwòyámi ẹnu ni. Kọmíṣánná gan lè mọ̀ kọ́rú ẹ̀. Àwọn tó jọ̀gá lọ́gàá wọn lè mọ̀ kọ́rú ẹ̀. Tẹ́ bá lọ wo mọ́tò tán máa rà tán fi ń ṣayé ní weekend. Ẹ mọ̀ sọ pé ọlọ́pàá eléyìí rí ṣe o. Meanwhile kò sí rírí ṣe kankan dì í sí ọlọ́pàá ju àwọn ìlọ́nilọ́wọ́ gbà báyìí lọ. Because everybody ló mọ sálárì ọlọ́pàá. Bẹ́ẹ̀ ni. Now, pápákọ̀ jẹ́ ká kọ́kọ́ wo fídíò ọ̀hún ná kí n tó padà wá ṣe mọ́ bí tá a bá dé. Àná Olódùmarè fi ń sílẹ̀. Ẹ fún mi ìṣẹ́jú méjì. Ẹ já wo fídíò yẹn. God bless you. These guys behind me are policemen who have been arrested because they were caught stealing, extorting, kidnapping, conspiring against their fellow Nigerians. They put on uniform to secure you, and they ended up doing what? Robbing you.